ìgbà kan wà tẹ́ ti ń pè wípé Òkè Ògùn ló kàn láti di gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Irú èèyàn wo gan-an ló tọ́ ká fi Sóróyè ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́? Kí là ń wò nípa àti ṣe gómìnà? Ṣé ẹ sì tún wá wò pé Òkè Ògùn náà lójì kan? Ọ̀pọ̀ ọmọ ló mọ̀ ń bọ́ta lókè Ògùn. Yorùbá làwọn fẹ́ ṣe gómìnà. Sẹ́nìkan náà rò pé yóò bọ́ta lókè Ògùn ni. A ní àwọn tí ó dáńtọ́ láti ṣe gómìnà járẹrẹ lókè Ògùn. Ó bẹ̀rẹ̀ láti Ìbàràpá, Ṣakí, Ọ̀gbọ̀rọ̀, Tèdè, Àgọ́ Àrẹ, Òtù, Ìṣẹ́yìn, Ọ̀yọ́ Aláàfin, Ògbómọ̀ṣọ́, àti Ìrẹsàdú, Ìrẹsàpá àti Ilé-Ìgbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó èdè Fìdítì àti Awẹ́ aláwọn ọmọ tó kájú ẹ̀ tó lè ṣe gómìnà tó wọ́n sì ṣe dáadáa. Kì í tiẹ̀ ṣe pé ẹnu la fi ń sọ pé wa ló kàn, ọ̀dọ̀ wa ló bọ́ sí báyìí, ọ̀dọ̀ wa ló dẹ̀ máa wà. Ta ló fẹ́ sọ fún wa pé gómìnà kan lókè Ògùn? Sáwọn Ìbàdàn ló fẹ́ sọ fún wa pé gómìnà kan lókè Ògùn? Wọ́n padà ọ̀rọ̀ àtijọ́ ni. Ìjọba fi lè máa sọ pé àwọn fẹ́ gbá Aláàfin níjókòó alága àwọn ọba. Á máa tún gómìnà náà ni. Tí òfin pé wọ́n fi ìjókòó àgbọn ọba tó bá fi sọ́dọ̀ ní pépé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn náà gbà láàzọ wọn kí òfin ká máa tún fún gómìnà náà kó fìdí múlẹ̀. Níbẹ̀ kọ́ àwọn ará Òkè Ògùn á yọ sí wọn nígbò tó ń bọ̀ yìí. Ọ̀rọ̀ ẹnu kọ́, ọ̀rọ̀ eré kọ́, ó tó gẹ́ abẹ́fòpin sí ìrẹ́jẹ́ tó. Ìbàdàn nìkan kọ́ ló wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìbàdàn nìkan kọ́ ló wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìbàdàn nìkan kọ́ ni wọ́n lọ́gbọ́n láti ṣèjọba. Àwọn tó wà lẹ́sẹ̀ kùkú náà wọ́n lọ́gbọ́n lórí láti ṣèjọba. Ó tó gẹ́. Nínú gbogbo àwọn ọmọ yín ṣe àpọ̀ tí wọ́n fẹ́ díje yìí, ṣé kò fẹ́ yẹ kẹ́ ẹ kúkú pawọ́pọ̀ mú olùdíje kan? Ó ti kú bí ọdún méjì nísìn. Ẹ̀yin ẹ fìyẹn sílẹ̀. Àwọn ọmọ ọgbọ́n tá a fi ń ṣe nǹkan wa ládùúgbò wa. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ ṣe. Àwa létò aláṣà. A sì bọ̀wọ̀ fágbà ládùúgbò wa. Tásìkò bá tó á pè àwọn onílẹ̀. Wọ́n bá a dá sí. Wọ́n á yan mọ̀yè fún wa. Ìbàdàn ṣe tán àti fún yín ní deputy governor o. Ìbàdàn wa jọ lọ tó máa pín nǹkan. Àbí speaker. Ìbàdàn wa jọ lọ tó máa pín nǹkan fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Sáwọn Ìbàdàn jọ lọ́hùn, àwọn Ìbàdàn ló dá wa ní. Nígbàjọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni. Àjọ lọ́yọ́ state ní kán yé sọ pé àwọn máa fún wa ní. Níbo ni agbára wo náà ní láti pa wọ́n fún wa ní nǹkan. Àní kò sí ohun tó jọ bẹ́ẹ̀ mọ́. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀ mọ́. Lọ́tẹ̀ yìí o, Òkè Ògùn ní oṣù gọ́fúnà. Gbogbo ohun tó bá gbà láti fún tó tẹ̀lé òfin o. Gbogbo tó wà láti fún tó tẹ̀lé òfin. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, àwọn onílé á dẹ̀ fún wa ṣe, àwọn tó láyé á fún wa ṣe. Òkè Ògùn. Ẹni tó bá ní òní bọ́ sí, á bí àwọn tó láyé tì lẹ́yìn.